Comrade Fẹ́mi ni nǹkan ó dọ̀kun mú mọ́ náà rárá Comrade Ọmọlúlú náà sì kọ́ ẹ jẹ́ kí àwọn méjèèjì ó láǹfààní àti kẹ́yìn ara lé náà kákọ́ ti bẹ̀rẹ̀ kọ́ kí àwọn ará lé náà Comrade Ọmọlúlú. Mo kí gbogbo ara lé kí ló kó lè bá a dá náà ní gbogbo tá à ń ṣe ń bí. Bẹ́ẹ̀. Kí gbogbo lè bá a dùn náà ní. A kú ojúmọ́ Comrade Ọmọlúlú Ejidìran ní orúkọ mi. Mo kí gbogbo àwọn èèyàn wa láti òkè òkun àti gbogbo ibi tí a ti ń gbọ́ ìkànnì yìí a kú ojúmọ́ a kú ìpàdé ni Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun lórúkọ mi. Comrade Fẹ́mi wọ́n rán mi sí yín. Ok. Wọ́n rán mi sí yín. Wọ́n ní báwọn bí yín pé kí ló dé kí ló ṣe yín. Kò sí. Ẹ ṣúọ̀. Àtọ̀. Ẹ ṣúọ̀. Wọ́n láwọn ò gbóhùn yín dáadáa. Ó lè ṣe máìkì o. Rárá o máìkì kọ́. Wọ́n gbọ́ yín lé. Ok. Wọ́n láwọn ò gbọ́ ohùn yín dáadáa these days. Wọ́n ní ẹ̀ túraká. Túraká. Ó lò ní esoteric. Comrade Ọmọlúlú. Ṣé rí esoteric tẹ́ sọ òun náà mú lò torí pé Àgbáoyè Lékan Àlàbí is my mentor. Bàbá ló kọ́ mi pé àyè kàn la ọ̀rọ̀ mọ́lẹ̀ pa oníbẹ̀dẹ̀ bàbá o àbọ̀ bẹ́ẹ̀ o àbọ̀ bẹ́ẹ̀ o ṣùgbọ́n bàbá ló kọ́ mi pé àyè kàn lọ ọ̀rọ̀ mọ́lẹ̀ gbà á mọ̀ lo àwọn èdè kan láti mọ̀ fi wọ́n ní àwọn wọ́n náà ẹ̀ túraká. Bóyá mi go notice ara mi. Ẹ̀yin go notice ara yín kọ́ o ẹ notice ara yín o ẹ notice ara yín. Bẹ́ẹ̀ni. Thank you. Bó ṣe observe mi observe gbogbo ilé náà observe àwa tá a wà nínú ilé náà observe. Nígbà wo ló ti bẹ̀rẹ̀? Ó ti bẹ̀rẹ̀ láti bí about 2-3 weeks bye. Ó fi hàn yín pé èmi ni notice ara mi. Ẹ̀yin lẹ notice ara yín. Yes sir Murakin Omutiu Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun it is true. Sometimes your voice sounds like you are strong, maybe you are sick or something we don't know, or you just don't want to talk about something. Kí ló dé? Unfortunately kì í rẹ̀ mí. Ṣé kìí ṣe pé wọ́n ní ká bí yín délẹ̀ ni o wọ́n rán mi iṣẹ́ ni o wọ́n ní ṣé kìí ṣe pé àwọn kan ti dúró bì kan tí wọ́n sọ fún pé Fẹ́mi tó bá ti dórí ètò mọ́ túraká mọ́ sọ̀rọ̀. Kò possible ẹni tó sponsor mi school nìkan ló lè sọ bẹ́ẹ̀ pé don't say this ó tán. Honestly speaking wọ́n gbọ́ mi sí. Tó bá sì ti yẹ̀ lẹ́nu àwọn nìkan wọ́n qualify láti sọ. It is true o Comrade Fẹ́mi that we know used to be radical. You used to be a radical one as we all know. These days you are just so mellow. Yọ mellow kúrò bẹ́ẹ̀. Ó bẹ̀ kẹ̀lẹ́ bẹ́ẹ̀ tẹ̀ wá fẹ́ yọ mellow kúrò ní gbogbo ọjọ́. Wọ́n ti ní kẹ́ ẹ wò láàárọ̀ ìpè mi àti yín lájọ wọ yẹ́lò kẹ́ ẹ fi hàn yọ mellow kúrò bẹ́ẹ̀. Tí mi bá tiẹ̀ fẹ́ gbà some days pé bóyá kí wọ́n táàgì wa papọ̀ for today màá gbà kí wọ́n táàgì wa papọ̀ torí pé èmi náà fẹ́ kí kẹ́ ẹ túraká. Okay, no problem. As tí wọ́n ṣe rán mi sí tí mo ṣe jíṣẹ́ fún yín. Àwọn tí wọ́n ṣàkíyèsí wọn wọn ò ní rí kú ọmọ wọ́n kárí wọ́n kọ́ àkíyèsí wọ́n rí dá o sọ pé báyọ̀ náà ṣe analysis bí. Bẹ́ẹ̀ àwọn ará ilé náà ṣe analysis ẹ̀yìn náà. Apari báyìí. Wọ́n rí dá o. Wọ́n ṣe analysis ẹ̀yìn náà. Analysis is correct. Bẹ́ẹ̀. Empirical fact wọn evidence wọn tí wọ́n kó papọ̀ conclusion wọn solid. Bẹ́ẹ̀. Professor. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé. Professor. Wọ́n ní bẹ́ẹ̀dì òdùn bí ìgbẹ́ nínú rí ohun tó bá lu iná tó kálukú wa akànmọ́ bọ́ọ̀lẹ̀ ni. Bẹ́ẹ̀. Ok akànmọ́ bọ́ọ̀lẹ̀ pé ẹja pàtiwà náà mọ́ra díẹ̀ tó ń fa nìyẹn owó gáàsì tó wọ́n gáàsì dáná mo rí o cooking gas. Ó ti wálẹ̀ náà. Kò fẹ́ sí yàtọ̀. Ó ti wálẹ̀. Iná tó ṣe bálabàlá yìí. Ọmọlúlú. Mo ń bọ̀. Iná ti wà lọ́dọ̀ àwọn Comrade Fẹ́mi. A ò níná.
ẹ̀yin ò ní ná àwọn Kọ́mífẹ́mi ní no ná agbowó ló ń gbé ẹ̀. Kọ́mífẹ́mi àwọn tí wọ́n ń kàpọ̀ ṣe yín ọ̀rọ̀ gáàsì ti wálẹ̀ ọ̀rọ̀ náà ẹ ti níná kí ni tó ṣe yín owó data ọmọ méjì wà yunifásitì tí wọ́n sanwó owó stay ọlọ́ọ̀gbé agbára ọlọ́ọ̀gbé agbára ọlọ́ọ̀jọba gbogbo tó wá tí wọ́n ń rò tí wọ́n máa bọ́ọ̀lẹ̀ ńgbà kan lẹ́nu ọ̀nà stúdíò yìí kó tó wọlé wọn bọ́lẹ̀ mọ́ wọ́n bọ́ọ̀lẹ̀ wọn bọ́ọ̀lẹ̀ tán ni o. wọn bọ́lẹ̀ tán Kọ́mífẹ́mi ẹ dìde ẹ padà lẹ́nu ọ̀nà tán kẹ́ ẹ lọ bọ́. Ọbásanjọ́ ni ó sọ fáwọn ọba. ẹ dìde kẹ́ ẹ lọ bọ́lẹ̀ ẹ sì Kọ́mídé Fẹ́mi Babalọ́lá Kọ́mídé Ọmọlólú. mo ń jẹ. Ìtí ó ń ṣẹlẹ̀ nígboro kò sí ẹni tí kò ṣe kò gbogbo wa everybody all join. kò yẹ nìkan lẹ̀ o. kò yẹ nìkan lẹ̀ ṣùgbọ́n ṣẹ̀mọ̀ wípé ètò Ṣókànwá yìí àwọn aráalé wọ́n máa dúró dé inú wọn máa dùn tó àsìkò rẹ̀ bá ti tó torí pé ó mọ̀ dàbí ẹni pé ẹ níṣòro kankan ẹ sì ní níṣòro. pé gbogbo wa bá ṣe wáyé o ń bí o pé a kàn máa ń múnú àwọn dùn pẹ̀lú analysis tá à ń ṣe a mọ̀ yànnàná ọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ wípé kò tí ẹ̀ ṣẹlẹ̀ mọ́. We are all about the analysis of whatever issue that we bring on this show which ó máa ń dùn mọ́ àwọn ará lẹ́nu gan-an tí wọ́n dẹ̀ máa ń like tí wọ́n máa fẹ́ gbọ́ òun náà dẹ̀ ni wọ́n máa fẹ́ wá wò lórí Ṣókànwá so tó bá notice nǹkan kan bó ṣe lè wò kó kéré tó wọ́n á sọ òun ló fà wọ́n á sọ. mo agree lẹ́gbẹ̀ẹ́ kan. ẹ mọ̀ bọ́ bá ẹ ní wà kí ni. Akijibo 88.7 FM. Umrah December yà ṣàròtọ̀. Ilé-iṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìnàjò Umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt. Tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, Mọ́sálásí Amir Ibn Al-Has, Mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ Adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ́tọ́ mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe Umrah. Dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo ibi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtìkàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lọ́wọ́ Umrah yìí. Ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àrùmẹ́ta Junction off Sango Ẹlẹ́yẹlé Road Ìbàdàn. Telephone 0706 404 9730. Ilé-iṣẹ́ Ganic ní Umrah December yìí àwọn ọmọ wọn gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ ọ́. gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù. Assalamu alaikum múmìnì múmìnà ọ̀dà àbáhùn àsìkò ti tó fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní yídì géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọ́mọ aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ nírọ̀rùn aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfáà ńláńlá. àṣẹ bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o bẹ́bẹ́ ìsìlámù àwọn àmà tí gòkè lọ. bébí bá ń pani wọ́n ní ká wọ́nà ayọ̀ lọ bó ògbẹ́ bá ń gbẹni apá tó ò ka àfi ká momi ká sì wín kún òtánṣẹ́ kákárí bọnú kò tánràn òun ti ń ṣe ni ojú ọdún làgbẹ̀gidi ti pàjùbà lẹ́dẹ̀ẹ́ míì gbogbo àwa olùdìbò ẹ tara dìde kò sọ́nà míì tá a fi lè rí ohun tó nù wá gbà àfi káníkàdì ìdìbò wa ajagun ṣẹ́gun kan ò ní dójú ìjà kó máa ṣèrànwọ́ ẹ̀tù inú àpò lọ́rùn ń gbé ibi wọ́n ń tọ́jú ẹ̀ sínú ṣáájú ọjọ́ òwúlò rẹ̀ ìwọ náà lọ gba káàdì ìdìbò rẹ kó o sì tọ́jú ẹ̀ ohun kan ṣoṣo tí ilẹ̀ yìí fi lè rí bá a ti ń fẹ́ ní kálẹ́ni ń gbìmọ̀ kójú wa tọrọ kẹnu wá sì lè tó káàdì ìdìbò wa la fi lè eré yìí ṣe o àsìkò kan ń bọ̀ tá a lẹ́ni nígbìmọ̀ tójú wa ò tọrọ tẹnu wa ó sì tó ẹ lọ gba káàdì ìdìbò yín báyìí kọ́ ni ó máa rí lọ bá a bá ń da bìbí ò bá tí ì yàn ọwọ́ ara ẹni là á fi tún wà ara ẹni ṣe ìgbọ̀ ọ̀tún là ń wò lọ́ọ̀kan yìí kò ní í ṣẹ̀yìn wa ẹ lọ gba káàdì ìdìbò yín ó dọwọ́ yín àmúlélẹ̀ o. Ọ̀yọ́ ń pè ọ́ ọmọlúàbí pọ́nbélé ohun ènìyàn
lóhùn ọlọ́run. Subhanallah. Asalaamu aleykum o gbogbo mùsùlùmí àtẹ̀yí tẹ́ ẹ máa ń bá wa ṣàdúrà lóru níléeṣẹ́ rédíò àgídìgbò àdúrà wa ó gbà o. èyí tó ti gbà ò ní dàrú gbogbo tí ń jẹ́ tọ́lọ́run gbogbo mọ̀fẹ́ wa lọ́lọ́run ó fẹ́ gbogbo mọ̀kọ̀mọ̀kọ̀ wa lọ́lọ́run ó bá wa kọ̀. àsìkò ti tó báyìí o níléeṣẹ́ rédíò àgídìgbò gangan a ti ṣètò ààbò àtètò tí ó máradẹ gbogbo ẹ̀yin èèyàn wa tá a bá jọ fẹ́ ṣàdúrà yìí papọ̀ lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí ó ti yá ẹ máa bọ̀ níléeṣẹ́ rédíò àgídìgbò ní Thursday tó gbẹ̀yìn oṣù last Thursday of the month àdúrà aláṣepọ̀ gbogbo wa pátápátá tá a bá jọ ṣètò lórí rédíò ẹ jẹ́ a jọ ṣètò lójúkojú fojú ríjú ṣàdúrà bẹ́ẹ̀ lọ́wọ́n ọba àlá ọlọ́run a máa wọlá ẹni ó wà lápá ọ̀tún gbàdúrà ẹni ó wà lápá òsì ó ti yá àdúrà aláṣepọ̀ tá a máa ń ṣe níléeṣẹ́ rédíò àgídìgbò ní gbogbo Thursday tó bá gbẹ̀yìn oṣù ẹ má gbàgbé pé tàjúùdù ni o aago 8 alẹ́ là á bẹ̀rẹ̀ títí dàárọ̀ ọjọ́ kejì gbáko lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí iléeṣẹ́ rédíò àgídìgbò gangan. èyí tí ń bọ̀ yìí yóò lágbára pọ̀. Àgídìgbò 88.7 FM. The Honourable Speaker of the People's Parliament, Comrade Pastor Segun Ekojureka. Ẹ káàárọ̀. Ajirebi. Ajidada. Ọmọbìnrin èmi náà pẹ́ wọlé. Speaker pẹ́ wọlé. Àbínú. Fẹ́mi bá ti gbàjọba kó rẹ̀ dé. Wọ́n fẹjọ́ Comrade Fẹ́mi sùn ní là ń sọ lọ́wọ́. Àwọn náà dẹ̀ ti agree pé bẹ́ẹ̀ ló ṣe rí. So subsequently, ẹ sọ̀rọ̀ sí ẹgbẹ́nu sí Mike. Ok, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ mi. Subsequently ẹ sọ fún àwọn ọmọ Nàìjíríà. Pé ẹ jẹ́ mọ̀ pé ẹ kò sí ní kankan wọlé mọ́. Honestly speaking kò sí anything kò sí anything honestly. Good, I believe bẹ́ẹ̀ pé kò sí anything. No, not that. Comrade Fẹ́mi ṣẹ́yìn state yóò sí ń bẹ̀. Sọ́ọ̀tà jẹ gbèsè ni. Irọ́ tẹ́ẹ̀kan fi owó kọ́ airport kalẹ̀ lọ táàrí ìtumọ̀ rẹ̀ àríkókò rẹ̀. No, wọ́n ti stop tọ̀dọ̀ wa. ẹ̀yin náà fẹ́. We are about to do it. So ó dà pé wàhálà wa wà níbi tí wọ́n fẹ́ lò. Àwọn aráàlú yẹn ò fi bẹ̀yẹ sílẹ̀. Dáwọn yẹn bí Senator Adémọ́lá Adeleke àwa gómìnà pé ṣé the next thing ṣé kò ní dàbí white elephant project pé kí la ní ìdìbẹ̀yẹ sí. However wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tẹ́lẹ̀ torí cargo airport gan la fẹ́ ṣe. Cargo la fẹ́ ṣe. But wọ́n sá ti fún wa ní ìwé látòkè pé ká continue iṣẹ́ yẹn. How states waste billions on unviable airports. Àwọn pápákọ̀ ọkọ̀ òfurufú tí ò sí kókó rẹ̀ tí ò sí pé yóò pawó wọlé fún wọn tí ò sí tí wọ́n fẹ́ fi ṣe wọ́n kàn gba owó wọ́n kàn yí kọ̀wé project yẹn jáde wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n dẹ̀ mọ̀ pé kò sí kókó rẹ̀ 3 nínú àwọn bíi 30 pápákọ̀ òfurufú ní pawó wọlé ló wà profitable gẹ́gẹ́ bí fan ṣe kọ́ why kí ló dé. Ní basic concept of economics àwọn element 3 sí 4 wà níbẹ̀ à ń pè kan ní want, need, scarcity, alternative, forgone, opportunity, cost thereabout. Lọ́pọ̀ ọgbà tí èèyàn bá fẹ́ dáwọ́lé nǹkan ohun tí resources tó bá wà nílẹ̀ tí èèyàn bá kó lọ́wọ́ ó ní ọ̀sọ̀ nǹkan tí ibi tó darí owó sí. Èèyàn á wo ìyẹ̀fun àbélùbọ́ èyíkéyìí kórékó yóò gbomi ọkà kaná. Now ẹni tó wá gbomi ọkà kaná tó mi bá kọjá èlùbọ́ ẹ ti mọ̀ pé irú ọkà bẹ́ẹ̀ yànmọ̀yànmọ̀ yóò padà dà kò ní ṣe jẹ. Ẹni tó rò náà lẹ́ẹ̀tì mọ́ lọ́rùn kó máa kó jẹ báyìí ni wọ́n máa fa mu ní o òun náà mọ̀. At times rèé mi mọ̀ kò yé mi sí the elementary economics táwọn akọ́ ní school ó fi hàn pé tí resources bá kéré àbí resources tí ò bá tó the pressing need tó wà germane tó affect humanity lèyìn mọ́ deploy resources sí bẹ́ẹ̀ sí. Now come to the issue of airport
àwọn states at times wọ́n máa ń back lórí project tí ẹ máa wò pé kí ni impact eléyìí sí the people at the grassroots now ọ̀nà wo ni project yóò gbà sanwó àbí mú economic wọn boost sí okay fine and secondly ni wípé tábàkọ́rí project yìí ṣé a lè pawó ẹ̀ padà ní gbèdéjà àsìkò báyìí now when you now embark on the airport project tẹ̀sí mọ iye tẹ̀ ń gbà okay ẹ sì mọ̀ pé IGR tẹ̀ ń pa wọlé èlò ni and impact wo ni kí ni effect lórí ẹni tó ń tàgbàdo abẹ́ ẹni tó ń tarú ẹni tó ń kiri ìgò kiri èèyàn mélòó sí kìí ṣe pé àwọn high class sector of the society àwọn tí wọ́n ń jọ̀bọ̀jọ̀bọ̀ lápá náà mo yàn tell you ẹlòmíì tó fi kó lókè pẹ̀ kò tẹ́ airport rí kìí ṣe pé ọ̀rọ̀ ebú kò tẹ́ airport rí ní society wa a majority lórí bẹ́ẹ̀ fún kìí pé kíní kan kìí pé wọn àwọn náà gbáyé now you look at it pé àwọn wo gangan la fẹ́ ṣe kíní fún ṣé a boost economy state yìí ni ṣé kò ní drain economy state now àwọn state kan wọ́n impact lórí ẹ̀ tán even may I say this lest I forget maintenance of airport kìí ṣe ẹrù ọmọdé àtàrí àjànàkú ni kìí ṣe tó máa ń kiri ètẹ̀rí sí apart from pé build ẹ̀ sílẹ̀ sàn sẹ́yìn máa ń maintain ẹ̀ because maintenance culture ní society wa poor gan so low na kí wọ́n ní hẹ́ẹ̀mù yín kí ni àfojúsùn yín tẹ́ fi deploy state resource tí ò tó nǹkan kan tí àwọn other players wà nílẹ̀ tí wọ́n ń call for attention tẹ́ wọ́n deploy state resource yín sórí huge project like that tó sì ń gbọ́n lọ na àwọn míì bá dé àárín ọ̀nà wọ́n ò lè tẹ̀síwájú mọ́ I even wonder in state kan tiẹ̀ wà tí wọ́n bẹ̀rẹ̀ sí sẹ́wọ́n sí federal government kó wá help àwọn lórí nǹkan tó pé fúnra yín lè dá wọn lé. ní shortly tí àwọn ọmọ Israeli tán kúrò nílẹ̀ Egypt àwọn tí system of government ń run theocracy ni àwọn priest ibẹ̀lẹ̀ ti rí Moses Joshua Nehemiah gbogbo wọn priest ló mọ̀ ń jẹ́ bí president or bí prime minister kankan bẹ́ẹ̀ wọ́n at a stage wọ́n lọ bá Ọlọ́run sọ fọ́lọ́run pé no àwọn náà fẹ́ monarchical system of government làwọn fẹ́ àwọn fẹ́ mọ́ ẹ lọ́ba wọ́n dẹ̀ grant wọn ìpè kan máa ní ọba so also làwọn state yìí náà àwọn náà wò pé other state ti ní ẹ̀wọ̀n náà fẹ́ dàbí other state táwọn náà ní let's have it nǹkan tó drive wọn ni ìfà ẹlòmíì lè mọ̀ wo how economically viable ni project táwọn fẹ́ ṣe wọ́n lè máa wò Ọ̀yọ́ state wọ́n ní airport wọn ọdún tọ̀sùn o ìyẹn dá o reason tí mo ṣe sọ pé ó dá it's not because I'm from Ọ̀ṣun but because of pé cargo airport làwọn fẹ́ ní basically ẹrù pé kò sí kankan vision ẹni tó suggest kìíní ẹ̀ ń pa ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ni pé gbogbo state kírun kankan yẹn wá kán ṣe wá ni pé kò síbi kankan tó jẹ́ bí cargo airport náà ṣe ni pé kán ní cargo airport lọ́sùn state ìyẹn sì dá so out of the 36 states wọ́n ní but for example mo gbọ́ of reason pé Ogun state ti ní airport mi mọ distance tó wà láàrin Ogun sí Èkó. ẹ wá máa gbọ́ gan gẹ́gẹ́ bí fan àkọọ́lẹ̀ wọn wọ́n ní gateway airport ti Ogun state gan ni àwọn tó open fún commercial activities òun gan ni àwọn fẹ́ sọ pé òun bẹ̀rẹ̀ sí ní pawó wọlé díẹ̀díẹ̀ tó yẹ pé wọ́n dẹ̀ ó wà profitable wà lára àwọn mẹ́ta tí wọ́n kà pé wà profitable. àtẹ̀kìtì state ńkọ́ because Èkìtì náà ní. kò sí bẹ́ẹ̀ o. no mo mi pé Èkìtì náà ní airport. bẹ́ẹ̀ ni wọ́n ní. ó fi hàn pé tọ̀dọ̀ wọn yẹn náà kò wà ní fún nìyẹn ṣẹ́rí number one ni pé àwọn tó jẹ́ ọ̀gá wa àmì àwọn state government wọ́n náwó sí ọ̀nà ibi tó ṣe pé kò yẹ kán tiẹ̀ náwó sí and there are a lot of things tó yẹ kán fowó ṣe within the community. mo ń bọ́ ẹ̀ jagun. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. so àwọn bomi wà tó yẹ sectors mi wà tó yẹ kán náwó sí education wà ń bẹ health wà ń bẹ and many others tó yẹ kán náwó sí dó ìyẹn náà tán fi sílẹ̀ wọ́n ò pàwọn lè mọ̀ pàwọn láti bẹ̀ IGR state máa gbẹnu sókè but ìyẹn gangan kọ́ ló kàn báyìí you understand but gbogbo wọn ti lọ even ẹni tí ò yẹ kó for example ní ọ̀dọ̀ wa táwọn yẹn bá fẹ́ fly
majority àwọn tó súnmọ́ bíi Òkùkù Ìkìrun Òṣogbo àwọn èèyàn prefer kan lọ sí Ìlọrin láti lọ take flight ṣẹpẹni tó wà ní Ìkirè tó wà ní Gbọ̀ngàn àwọn onílọ náà bẹ Ìbàdàn bí ni wọ́n wá gbé flight ẹ ti understand sí so kí ni need fún irun kan bá tí gate ìtàn sọ wẹ òun pawó you understand ṣùgbọ́n èmi kan wo ní anẹ́sì even Ogun State gan sí Lagos State pé kò sí nǹkan tó lé bẹ́ẹ̀ but bóyá o ẹ jẹ́ ká ṣe báyìí ìgbà míì wà tó pé tí ẹ bá kọ́lé tí wọ́n fẹ́ fi rent ọ̀kanjú àkànmọ́ṣẹ́ àwọn tó kọ́lé wọ́n fẹ́ pawó lé yẹn lójijì wọ́n á gbé house rent yẹn sókè but àwọn kan believe mi pé okay shopping complex tá a kọ́ ẹ̀ bóyá díẹ̀ nígbà tí ó bá tó bíi mélòó kan wọ́n padà máa rí dividends nǹkan tán ṣe bóyá àwọn náà wò ó pé owó yẹn lè mọ́ ti wọlé báyìí revenue táwọn expect wọ́n lè mọ́ ti meet the target wọn but over the years bóyá àwọn máa padà meet it but like what comrade Omololu said àti maintain bẹ̀yẹn gan ìgbà míì àti fẹ́ ìyàwó kọ́ ni problem o but àti maintain ìyàwó téèyàn fẹ́ so irú nǹkan bẹ́ẹ̀ maintenance ó yẹ ká factor rẹ̀ hìn kó tó pọ́n máa ṣe nǹkan bẹ́ẹ̀ so tí fàǹfì lè gbélé jáde ó fi hàn pé majority of the airport tá a sọ they are underperforming and poorly won't generate anything. bẹ́ẹ̀ n ti fan sùn. Fan come out with their own observation. Wípé most of these airports are not profitable. At all. In terms of they are not viable. Bẹ́ẹ̀. They are not profitable too many pé wọ́n mówó wọlé wọ́n pawó wọlé wọ́n ṣe okòwò tó ṣe gbẹ́kẹ̀lé lọ títí torí pé kò ṣeré ń bẹ̀ ní tí fan sọ nìyẹn and tabọ́dẹ̀ wo nǹkan tí fan sọ yìí Àjàlá tá náà ni ó lẹ́yìn náà kọ́ ọ́n lóòótọ́ Federal Ministry of Agric ó wà lára tó authorize the construction and establishment of airports Federal Ministry of Aviation tí wọ́n authorize it. Are you following me? NACA àwọn náà ní responsibilities. The Ministry of Environment náà ní what they have to do to confirm bóyá environment of consider. There are so many conditions that ma follow. FAN àwọn náà they regulate and of course the management of the airports ó wà ní in charge wọn. So àwọn náà ní input tiwọn náà before you can establish or construct an airport. But you see, when Omolu was talking about this simplest part of economics on the scale of preference, where we have wants, needs. Now, scarcity, alternative for gone. Where we have wants and needs, the alternative for gone is the opportunity cost. Are you following me now? Now, the simplest economic to account what leaders must follow is what is called the scale of preference. Now, the scale of preference, you have to define a distinction between your need and your wants and your desires. Desire ni pé àwa náà fẹ́ nírú nǹkan báyìí. Àgbàlérò. Ṣé nǹkan tó kàn nù? Àwa náà fẹ́ ní flyover. Mo lọ àti Fẹ́mi lọ sí Ọ̀ṣun agbábí kan ní flyover kan kọjá ibi tó yẹ kí roundabout kékeré wà níbẹ̀ lásán. Lẹ ṣe gigantic flyover lẹ fẹ́ ṣe síbẹ̀. Ṣé nǹkan tó kàn bẹ́ẹ̀ nìyẹn? Is that appropriate for that period? Is it useful for that event? Ṣé desire lásán ni? Ṣé torí pé mo fẹ́ forúkọ mi ilẹ̀ lásán ni? Ṣé torí pé mi náà fẹ́ kọ́ mọ̀ pé mo ṣe flyover lásán ni? Are you getting? So is it just ordinary desire or the need of the people? Before you think of a flyover somewhere, you must have looked at the magnitude of the traffic. What will the flyover do here? Or you look at the future use of that flyover. Ipe láti decongest ibẹ̀ yẹn kò ṣe bí tí mọ́tò 15 gbà lójúmọ́ mọ́tò 14 gbà lójúmọ́. Now let's do a flyover here. So is there a need of the people? Now we are talking about the fraudulent practices of people within the corridors of power. And so nípa ìwà iná àpà àmùsùà tó pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣèjọba àti ìjọba ṣíṣe. Are you getting what I'm saying? Now somebody asked me a question. Kó tó di pé àwọn gómìnà yìí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe airports. Ṣé House of Assembly kí ni wò kí ni fan wò kí ni Minister of Aviation wò. Gbogbo àwọn tó lọ́kàn yìí. Wọ́n kí ni wọ́n wò ẹrú ìlú tí House of Assembly kú o. Ṣé gbọ́ etí gómìnà bá ti fẹ́ àwọn yẹn fẹ́ nu. Tòtò ẹrú ìlú yẹn out that one is ruled out. But what about fan? What about NACA? What about Ministry of Aviation? Kí ni wọ́n wò tí ó fi dé pé they are now look at the area tán fẹ́ establish airport kó ṣe gbogbo bí kan lè yẹn ṣe sí o. For example wọ́n ní airport ní Onitsha àbí nǹkan
ní Anambra wọ́n ní Asaba ẹ wo very close to each other. èyí tó fẹ́ ṣe lọ́sùn Ọ̀yọ́ state ní airport Ìbàdàn are you getting what I'm saying now tí bá wọ airport tó wà ní Ìbàdàn mélòó ni sí Ọ̀ṣun láti wá instead of ní cargo. ẹ máa gbọ́ ẹrùn mú tá à ń ṣe ń kọ́ farabẹ́ kó jẹ́ ọ̀rọ̀ cargo gan la ń sọ báyìí ẹrùn mú wà bẹ́yìn. now kí ni ibi tí mo lọ rẹ o kí ni distance ibẹ̀ yẹn síbi I'm not saying they should not have an airport but is it necessary ṣé kò sí kàmí tẹ̀fẹ́ fowó ṣe ìgbà títí ò dáa wọ́n fẹ́ wọ́n jí wọn gbé lọ láti bí lọ fẹ̀ kó owó tó rí orí orí títì bó ti ń fò sẹ́gbẹ̀ẹ́ bí ló mọ fò sẹ́gbẹ̀ẹ́ bí wọ́n fẹ́ gbàbẹ̀ so àwọn náà wọ́n fẹ́ máa fò lókè ní ṣé torí àwọn ìyálọ́jà àbí ìyá alájẹ náà fi fẹ́ ṣe airport yẹn no it's because of the aristocrats and the elites. It's the aristocrats and the elites ni and ṣé need kan nígbà yẹn gangan ṣé tó kù tán fẹ́ ṣe nìyẹn ṣé tó kù tán ní nìyẹn if you go to UK ẹ bá lọ sí UK ní London lásán several airports ló wà but they have major airports they have the Gatwick they have the Heathrow those are international airports tó yẹ pé international wọ́n tún engage sí but they have also other airports smaller airports that takes small jets and helicopters and all the rest tó yẹ pé wọ́n lò for commercial purposes Stansted wà bẹ́ẹ̀ Sisori wà bẹ́ẹ̀ so many other airports wà ní London alone are you getting what I'm saying now okay. That tí wọ́n lò fún commercial thing we have it in Ibadan gbàgbé it's not the housing estate we have the aerodrome that could take lighter planes helicopters ó ti di housing estate ibi tí priority ayé tí wọ́n wà nù what could be good for the public is being given to individuals to make money at the expense of the public use ibi tí ṣe pé aerodrome wọ́n bẹ tẹ̀lé with the international airport ani so we have two different aerodrome and a airport that can take smaller flights or cargo planes to land and all the rest like that but instead of expanding and improving it as well the housing estate ọlọ́run wà so when you look at the activities of some of these governors ẹni it's not about people it's about me my name ó kọ mi kí mi náà ṣe kọ́ lè kókò mi náà ló tàn. and then we now ask at what cost ni kàtà ṣe nobody is asking that question at what cost where is the transparency and accountability ẹ jẹ́ sọlẹ̀ o n tó dáa ní airport o because ó máa aid businesses ó dẹ̀ máa aid commercial activities you understand tí mo sọ n tó dáa ní ẹni tó bá ṣe for example the expansion of the airport in Ibadan is a welcome development. Are you getting this now? Being a cosmopolitan city and a very highly commercial city with a lot of population and an Asian city for that matter, the political headquarters of the Southwest, kò sí nǹkan tó ní come and expand there. There is a need for it. But what about it? You see need for? There's no need for it in some places. Mo lè bẹ̀rẹ̀ sí káwọn airport yẹn mo kà lọ abiyamọ nǹkan mo gbọ́n bẹ́ẹ̀ mo ẹ̀ bọ̀ yìí ibi tí o sì need for such airports. And these governors were establishing the airport so fine tí wọ́n sọ̀rọ̀ àwọn náà ní tiwọn o torí kílẹ̀ ń wò nígbà tẹ́ ní láísẹ̀nsì àwọn airport ṣe tẹ́ wò pé bí ìkọ̀ yẹ kí airport wà bí ibi yìí ọlọ́mọdé àdánù local airlines mélòó la ní tá à ń ṣe airport nígbà tá à ń ṣe gáràjì mọ́tò. ntẹ́nìkan náà sọ ni ó ní púpọ̀ àwọn airport glorified motor parks. glorified motor parks ni tá à ń ṣe nígbà tá à ń ṣe gáràjì mọ́tò. Are you getting what I'm saying? Lọ sí mi kan tó wà níbi mi kan wà mọ̀ pé ṣé airport lílé àìsàn ni disgrace ló jẹ́ fún wa. When you now see pé ṣé airport lílé náà ṣá it's a disgrace. So I think governors should review it. Àwọn Ọ̀ṣun náà sọ pé àwọn jà fúnlẹ̀ ni ọ̀tọ̀ níbi tó ti ń ṣe owó ti bà náà owó kan sí àwọn sáàdì ibì kan tó ti clear ibì kan tẹ́lómi tó dé tó ní bòmí lòun ó gbé lọ. Ẹ ti rí pé is there any is too much isn't there any mi ò fẹ́ sọ ṣé too much money ni ló jẹ́ káwọ́ pé ẹja tó gbé lọ bòmí ìjà wa ṣẹlẹ̀ pé ẹ lè gbé wá bí so which means they are not doing it for the people's good they are doing it for political relevance. Kò ṣe for the people's good for people's good ni it should be acceptable to a lot of people and people will embrace it. wọ́n tẹ̀wọ́ gbà but for selfish interest for èmi náà fẹ́ ṣe síbi mo fẹ́ make orúkọ àwọn èèyàn mi mo fẹ́ ṣe fún ẹjọ́ bí tó fẹ́ ṣe sí èmélòó ló lè sanwó plane láti bí lè kó láwọn èèyàn mi tí mo fẹ́ ṣe fún bẹ́ẹ̀ it's just for ẹlòmíì ṣe àwọn gómìnà míì ṣe torí plane tí wọ́n tó fẹ́ mọ́ láǹdì
torí jẹ́ẹ̀tì tiwọn tí wọ́n rà tó fẹ́ mọ́ láǹdì. Are you getting what I'm saying now? Yeah. They don't consider the people's growth and the people's need. So scale of preference lápadà sí o. Scale of preference náà ni pé owó yìí tí wọ́n lò fún àwọn ṣàkóso. ṣe ń tó kùnú. ṣe ń tó kùnú. nǹkan mi wà táwọn aráàlú need tán lè fi ṣe at that point. dé nǹkan ẹ àwọn kan ṣe flyover lọ́wọ́ ní ìsìn wa pé ṣé ó need the flyover wọ́n ṣàfẹ́ ṣe ni. just to make name. just to make name wọ́n ṣe flyover ẹ jọ ṣe mentality wa ó mọ̀ nǹkan mọ̀ ń ṣe wa o. sọlọ́gùn. àwa lọ sí flyover. flyover kan ṣe wà November 28 tàbí nǹkan November 27 lórúkọ November flyover yẹn lóbi tán ṣe sí wa. November 27 ìkan náà ṣe pé road yẹn gangan wọ́n fi name àwọn 5 judges ni tó dájọ́ gbà yẹn. tó dájọ́ ní 2010 the 5 judges. àwọn náà ń gbọ́ orí bíríjì yẹn wọ́n asik nǹkan ṣe á kí ló dé. ìsú yóò ìlú kan mo dé state kan tẹ́lẹ̀ about tí wọ́n ṣe tó tóbi gan omi wá ń dà lẹ́bàá níbẹ̀ wọ́n wá ń taná yóyòyò àwọn tó sì wà lára níbẹ̀ ebi ń pa wọ́n. omi òṣìṣẹ́ mú. àwọn oníbàárà kún gbogbo bẹ̀. ògbẹ́ sì ń gbẹ wọn pẹ̀lú. ògbẹ́ sì ń gbẹ ayé wọn omi sì ń dà iná tẹ̀lé yanyan ẹjọ́ ṣé tó kù tí wọ́n ní ìdílé. ẹjọ́. accept priority wa right. beautification kọ́ yẹ. okay a lè run mọ́ o àti ọba rìn ní wa àdẹ̀tún lè run mọ́ yà lè run mọ́ àwọn tó ń yí gbogbo beautification ká àwọn bára ló yí ká. kò ní pẹ́ bàjẹ́ gbogbo beautification yẹn wọ́n yọ lọ ní. ẹ mọ̀ gbọ́ tí kì í bá ṣe ti àwọn bára tó súnmọ́ tó wà bẹ̀. owó tó ná síbẹ̀ yẹn. wọ́n lè nà lé other sector. that's other sector sukuu tó nídìí owó gbogbo pàánù sukuu ti lọ tán tábàdà rí iye tán máa ṣe roundabout yìí tán kọ síbẹ̀ wọ́n kọ́ lójú owó mi tó bá rí iye tán kọ sí tán fi roundabout. náà fi sórí gómìnà. tán ṣe roundabout yìí tí o gbọ́ ó tó kọ́ skul mẹ́rin. tó wọlé síbẹ̀. ní roundabout tí wọ́n kẹ̀ sí omi sí. big project white elephant project. omi ò yọ ní àwọn èèyàn o. omi ò yọ omi sì ń dábẹ́ yẹ. kì í sómi tó ṣe é mu náà. omi tó ṣe é mu wọ́n ṣe páìpù síbẹ̀ ó ṣe gbẹ wọ́n gbẹ́ bọ́ ọ bẹ́ẹ̀ omi ò yọ ní àwọn èèyàn o. ṣé kò ṣe. àwọn èèyàn rómi mu o. but no pipe bomb water o. wọ́n máa wà proud of their state now. wọ́n mọ̀ ìyá sórí social media. state wa lómi. tó bá di time ọdún ó yẹ wọ́n lè mọ fìyẹn náà wọ́n tanná sí i. wọ́n dẹ̀ mọ̀ dó sí ọmọ ìyá fọ́tò ayé social media aládẹ wa. bẹ́ẹ̀ sì ni. èyàn lè pín yẹn wá ń jẹ báńkì. ebi lè mọ pààyàn gan kéèyàn nígbà àti gbé pictures sí. ẹni tẹ́ bí pò ní rònú. bẹ́ẹ̀ ni o kò sí ìrònú tó bá kọ́ jẹun tán. You know something? We have been bastardized, traumatized, dehumanized. Oh my God, bastardized, traumatized, dehumanized. What is so hard ẹranko tí ò ní ronú? Anything that is thrown against us, that is thrown at us like ngba, nta ba ti jù sí ọbẹ̀ kásàgbà ni. It's a pity that those ruling us don't give us what we want. But what they want in order for them to siphon public funds in the name of elephant projects. Abiodun. If you don't know where you are going, they will take you to where they are going. Nígbà táwọn ago mo bi tá ń lọ. èèyàn kan ní kí ló dé tí wọn ò lè mọ̀ lọ àwọn owó yìí láti fi ṣe àwọn róòdù tó wọ àwọn àdúgbò kí àwọn farm produce lè mọ ráyè wọlé wọlé tàbí kò ṣe priority kò sí ní scale of preference àti draw scale of preference níta kọ́kọ́ fẹ́ yín pé flyover mẹ́ta àkọ́kọ́ fẹ́ ṣe number one ṣàgbọ́ a máa ṣe airport number two nìyẹn then àwọn máa ṣe àwọn roundabout tó yẹ pé omi ò mọ̀ dà yàrá níbẹ̀ number three ni àwọn ọmọ sí àwọn bus stop àwọn àti àwọn beautiful bus stop. number four nìyẹn ṣàgẹ́tẹ̀ ní ebi báwo á parí ẹ̀yẹ mọ́ oúnjẹ bá wọn sí gbòòrò bá dé bódìjà kọ́ ní mọ́tò ti takú sí ọ̀nà sẹ́yìn wò ní sùgbédé. ẹ̀yin lẹ mọ̀ o. abu seaport náà. seaport níbi tí òṣòdo. ẹlẹ fọmi alátòkàn. alo fọmi alátòkàn. àwa kọ sí sọmọ. What is a white elephant project? ẹ jẹ́ abéèrè question yẹn kí ni wọ́n ń pè ní elephant project. elephant gangan fún rẹ̀. kí ni elephant yẹn. ajanaku. tí mi gbọ́ kìjìkìjì. Some students are listening to us now. We want to learn. And they want to know what a white elephant. We are political scientists. Kí ni white elephant project? Ẹ sọ fún wa. Gbogbo project tá a bá ti ṣe tó ṣe pé
number one èèmọ̀ wà ní pé lábẹ́nú ni o undertone láti fi kó owó tàdémọ̀ wíkí ní ẹ̀gàn kò wúlò fún ará ìlú you understand tó ṣe pé it just born out of the mind of the leader àwọn náà ríra wọn àwọn náà fẹ́ lo nǹkan yẹn it is just for them and for them alone wọ́n dẹ̀ fẹ́ fìyẹn siphon owó sápò so project tó ṣe pé kò economically the viability is not even there so kò sí point fún. honourable speaker wọ́n ní pé kí n sọ fún yín pé kẹ́ mọ́ gbàgbé pé lára ń tẹ̀ ń kà pé ẹ fẹ́ ṣe pé ẹ renovate ilé ìjọba yín náà wà ń bẹ o. ara white ni wọ́n budget. No white kọ́ o. White ni o. No, it's not white elephant. Red. Wàlẹ́ ara white ni o. Red ni o. Mo dẹ̀ ní reason o. Red. Mo dẹ̀ ní reason o. Ẹ̀rọ antelope. Sẹ́rí wíwó palẹ̀ pátápátá kọ́ ni answer o bọ̀ bíi pé kán renovate. Ok ẹ fẹ́ kó wó palẹ̀. Wọ́n ti wó palẹ̀ already but kán renovate ń ló dájú. Gbogbo Fẹ́mi. Ń ló dájú. Fẹ́mi. Bọ̀ kábàárì tó dá ẹja sọ. tọmọ ní bá dáa. Àwọn olórí èlò mọ gbébi tí ọ̀dà o. Wọ́n lè renovate ẹ̀. No renovation yóò dáa torí pé àwọn ìpè àtijọ́ courses mọ nǹkan ayé àwọn tó ṣe ó wọ dànù wọ́n tẹ̀ fọ́ lẹ́bẹ̀ mọ́ gan àwọn àti lẹ́kú lọ nílẹ̀ yìí òdìgbére ikú lọ àrùn lọ o aṣọ ògbóni rí ni so total overhaul ni so you cannot blame us for doing a total overhaul you want to give it a new face you want you to be proud of what we are doing afẹ́kẹ́ mọ̀ pé ìtẹ́bá débẹ̀ mọ̀ pé ìjọba lélẹ́yìí ẹ kọ́kọ́ júbà wa ná. Tábà wá dọ́fíìsì tábà wá dáwọn ministries tá lọ wọlé wọn á wà rí i pé ìjọba kọ́ lélẹ̀. No. tí window ti yọ. No. tán sì lo glass tán sì lo mirror 1940. ventilation yẹn wà fún. èmi lérò pé yẹn gan ló yẹ kankan mójútó ni. èmi rò pé yẹn kankan mójútó ni. kí nìyẹn. No ilé iṣẹ́ ìjọba gan ló yẹ kí ìjọba kọ́ mójútó kí síbi tán máa sùn. No priority ni o sọrí tán bá ti sẹ́ẹ̀tẹ̀ ṣáàjẹ̀dá láti lẹ̀ àwọn tá a ṣe ìyẹn ló tún kàn báyìí you understand what I'm saying. ẹ mọ nǹkan tí mo kọ lásán ni nǹkan tí mo kàn fún mi pé tí House of Assembly bá ti jí láwọn states tó bá jí torí gbogbo wọn ń sùn lọ́wọ́ báyìí tó bá jí nǹkan máa yí padà. tí máa léwúrẹ́ olórí spika tó sì ń jẹ mí léèrè bó sì ń bẹ́ páàkì fún ojoojúmọ́ ọwọ́ adásìkò tí wọ́n yẹ kó bímọ kò bí nǹkan kan ṣé ta léwúrẹ́. ọmọ ẹjọ́ máa pòwe lọ́mọ ń bọ̀. ẹ tó ta léwúrẹ́. ń bọ̀ so oléwúrẹ́. ẹ má gbọ́ so wọ́n wá wo àwọn assembly. má bàa túmọ̀ rẹ̀. ẹ jẹ́ kí wọ́n balẹ̀. Àgìdìgbò ó yà sọ dáadáa èmi ò túmọ̀ rẹ̀. mo rí wúrẹ́ àṣẹ́sì mo rà. mo kékeré ló rà. mo wá ń gbèrè fún mo ń jèrè mi. mo ń tọ́jú ẹ̀ ni. mo ń tọ́jú ẹ̀. you are looking after it properly. mo sì ń bẹ̀ jẹ́ fún gbogbo gbà. you are giving nutritious food. ló máa ń tóbi. you are growing fat nítorí àwọn oúnjẹ tó ń fún un ó robust. ó dásìkò tó yẹ kó bímọ lóyún ń sẹ́mọ́lá. ọ̀nà ló sọmọ. ló bá ń wọ́yún dànù. ìwé wúrà yìí. ó rà fún kó bímọ. ìwé wúrà abo ni mo rà tí mo wá ra kọ ni abo mo rà. abo nìkan ní ilé ó gbé bò. àwọn akọ́ngùn a sì gbókò a rí pé a bá ń wọ́yún dànù. ìbò mà kílẹ̀ fẹ́ kí n ṣe ṣé ìdújẹ ni àbí ń tà á. tó bá ti sara ọwọ́ yùn kápò ti sara sẹ́ǹgbọ́ èyí lè pàjẹ́ èyí lè fi ṣe patí èyí lè tà á ẹran ló yí o èyí lè tà á èyí lè bọ́ tàbí kéèyàn farabalẹ̀ fún ó lè jẹ́ pé oúnjẹ tó ń jẹ ni ò dáa tó èyí lè rò pé oúnjẹ gidi lè ń fún jẹ ẹ wò pé nutritious food ó lè jẹ́ pé ni ò dáa àwọn àmúṣùrù fún kákòókò rẹ̀ fi tó. jẹ́ ti gbọ́kàn mi lọ́wọ́. ní wàá ní ìtumọ̀ rẹ̀. ṣé ìbí ṣe tọwọ́ bọ̀ ni. ó túmọ̀ o. ẹja abilẹ̀ máa jọ. ẹni tó fún kinní lọ tí mo ló ní ó túmọ̀ o. ẹ tú o abẹ́ ẹ tú o. ewúrẹ́ mi ni project o.
project yẹn wà á mú wọlé. ẹ wò. ẹ tún palẹ̀. kápẹ́ airport ló kọ́ lọ fò kápẹ́ London bridge àbí kí ló pè tó kí ló pè overhead bridge. flyover. ẹ lọ fọ àbí kò tí pa àwọn èèyàn gbọ́dọ̀ gbàgbé mọ́ ìgbà tí ó jẹ́ pé ìgbà tí wọ́n náà rẹ̀ wúrẹ̀ ọ̀rẹ́ pé irú ẹ burú. tí ọmọ ọwọ́ yín lánàá. yẹ wò dáadáa kẹ tó rà ẹ tó gbé kó. ó wà sèǹtáyé ewúrẹ́ tó rà. ẹni kò máa ń julẹ̀ fún o. julẹ̀ fún kọ́ dáfá. ewúrẹ́ tí ó bímọ àbí ò ní bímọ. sáyé rẹ̀ ó dà fún mi àbí. ó sì ń jẹ́rìí mi. àkòtò yìí mọ̀ jẹ́ ebe ìlẹ́gbẹ́ ìrìlẹ̀. ẹ̀gẹ́ mi tó ń jẹ ńkọ́. of course yóò jẹ́ níbo màá sí yín ò sí. ẹ kọ́ ọ́nù ìwé ni. honourable speaker àti kọ́mí fẹ́ mi pẹ̀lú kọ́mí lọ́dọ̀ wọ́n ní yẹ̀yẹ́ mọ́ dùn yàn ó. mi ò mọ. ṣé yẹ̀yẹ́ là ń sọ. yẹ̀yẹ́ kọ́ let me tell you something in literature we call something sarcasm and we call something satire. Yes. Now satire is when an issue was humorously presented. To drive home point. To drive home your point or to reflect the ills in the society in such a very humorous and sarcastic way. Yes. You understand tí mo sọ? So sometimes humor ó máa ń tètè teach èèyàn ní lessons gan. Yes. You understand tí mo sọ? We are not kò ṣe macabre humor là ń ṣe ń sìn. A macabre humor depicts a kind of an aggression and bloodshed and all the rest. That's not it. But this is pure satirical. Okay. And it's good for us. It's good. And it's good for the body. Ebo la rẹ́rìn. Dáàbà rẹ́rìn lọ́sẹ̀ kan. Ẹ̀rín eléyìí ti kárí gbogbo. Ó ti tó. White Elephant project was generated from King of Siam, who gave white elephant to courtiers who had failed in their projects, knowing that the elephant would be too expensive for the courtiers to manage. In other words, a white elephant project is a project that gobs more resources than it produced. A failed fairy tale project. That is a fraudulent project aimed at siphoning public funds, looting public funds, and making a mess of the people. You see, when you loot, when you put up a project that is fraudulent in structure, you are hurting the people. Pa àwọn èèyàn lára ni. Ṣé wọ́n jàmbá ni. Because what you are doing does not benefit them. Owó yẹn yẹ kó lò fún nǹkan mi kà yẹ wọ́n fi dá ni. But when you are not doing that, you are hurting them. Ẹ ṣe ti ń dùn wọ́n. Ó tó ń dùn wọ́n lẹ́yìn ṣe yẹn ẹ̀ ń ná wọn. Ẹ̀ ń já wọn lóró ni. Because the project you are embarking upon project ẹ̀ ṣe yẹn kò ní túmọ̀ sí ilé ayé wọn. Kò ní túmọ̀ sí gbàyé gbádùn wọn. Ibi tó ní túmọ̀ sí ni àpò tiẹ̀ àtàwọn cohort ẹ̀ kó rọra. Ìjọba ń ṣe wọ́n náà fi ń pè ní white elephant project. Unmanageable. Ọgbọ́n. Honourable speaker. Kí ló dé o? Mo fẹ́ béèrè ni. Ibi tá a dé dúró yìí báyìí. Tá à ń sọ̀rọ̀ pé à ń fa owó kan sí àwọn elephant project àtàwọn raccoon project. Ṣé ẹ mọ̀ pé most likely by 31st àwọn resident doctors wọ́n lọ strike. Kódà wọ́n tún fi time sí. Wọ́n ní by 11:59 p.m. ẹni bá wọn ní ọ́fíìsì mọ́ ẹni bá wọn lé ìwòsàn mọ́ àwọn ò ní ṣiṣẹ́ o wọn ò bá àgbàlá ìsàn dé àwọn ò bọ́ ta ni o. Ní irú situation tá a wà ní society wà báyìí pẹ̀lú pé wọ́n tún ṣiṣẹ́ àwọn dókítà ń ṣiṣẹ́ láwọn ilé ìwòsàn ìjọba nǹkan kan over 3,000 elders ni wọ́n ṣètò ìtọ́jú ọ̀fẹ́ àwọ̀ ojú nǹkan kan ẹsẹ̀ etí fún ní Àgídìgbò bí tí the chairman of this organization Alhaji Dr. Oriyomi Hamzat pẹ̀lú Angie Care Health Foundation tí wọ́n jọ ṣe ń bí. Ní irú situation tá a wà ká tún wá gbọ́ pé àwọn resident doctors náà tún wá yanṣẹ́lódì. Wọ́n ti sọ wọ́n ní by 31st àwọn lọ strike. October 31. Ọmọ kan tí ó wá sí mi lọ́dún. N táwọn ń béèrè fún ìṣe fáwọn o ìṣe fáwọn àwọn yanṣẹ́lódì o. Dénìkè mọ̀ gbọ́
ó yẹ ká wá ọjọ́ kan nílùú yìí kì í sọ̀rọ̀ eré o pẹ̀lú nǹkan tí àwọn resident doctor tó lè ṣe tẹ́kì gbogbo olùmọ̀ sunkún. kí ló dé. ìdílé ẹ mọ ìdí yín dé ìsọdọ àbá. wọn sọ di lọ. ṣé mo pé wọ́n ti fi àjẹ resident doctor ó ti rẹ okùn ní àwọn èèyàn mọ́tòrí okùn because at times rè àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n dé resident doctor bí iṣẹ́ ẹni tó wà nídìí tí ẹ fi ẹ̀mí àwọn èèyàn ní lọ́wọ́ ni pé ẹ máa du ẹ̀mí wọn àwọn tí ẹ wá gbà sẹ́nu iṣẹ́ kó máa du ẹ̀mí ok tó wá di pé wọ́n láwọn kọ̀ṣẹ́ lẹ̀ àwọn ò dàṣẹ́ lẹ̀ wọ́n tún wá ń fi àsìkò sí bó sì kà ní ìsìnkú wọ́n fi táìmù sí definitely mọ́tòrí okùn one àtọ̀ sí yẹ number two ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú tí wọn ò kulẹ̀ lówó lọ́wọ́ láti fi access medical facility wájú rèrò tó wà ń ta nígbà yìí bó fẹ́ pé kí gbogbo òlu kápóra wọn àjọ kápólẹ̀ mọ́ sunkún lórí ìjọba yìí pé àdánwò lẹ gbé bá wa nínú iná tá a láṣẹ because tí kanu wọn bá wúkọ pẹ́rẹ́ àwọn èdè gbàtọ́jú nílùú wọ́n ti fẹsẹ̀ fẹ́ owó fi ń bíìdì airport kíákíá sódà torí tó máa ní kàtà wọ́n ti bọ́ sí airport ó ti gbé wọn lọ. débi kàtà wa. débi kàtà wa. tó wọn bá há ó ti gbé wọn lọ kíákíá bí tí wọ́n gbé wọn lọ tó ju wọn. àwọn táwọn nílùú àwọn ni pé ibi tí wọ́n lọ kọjá sí ok fine kúrò pé yóò di ọ̀rọ̀ báyìí. àwọn resident doctor wọ́n ti fún wọn ní ultimatum 30 days. before ultimatum yìí mọ̀ gbọ́ before ultimatum yìí wọ́n ti ṣèpàdé lábẹ́lẹ̀ just like in line with trade dispute act tó pa aláṣẹ pé tẹ́ẹ̀bà fún ọ̀nà ultimatum o láàrin ẹni tó gbà yín ṣiṣẹ́ àtòṣìṣẹ́ ọwọ́ ẹ̀kẹ́ ẹ̀ jókòó pé inú ń bí wa o torí pé owó ọ̀jẹ̀ wọn lówó o lẹ́yìn ìgbà yẹn ẹ wàá pe olùlàjà mediator wá pé a bá wa dá sí o torí ó ń bọ̀ wọ́n láwọn láyé ẹjọ́ ni ojú láàmútó o tí olùdìbò wá dé tó bá wọn dá sí tí ò rí yanjú wọ́n ti sún wọn kò giri ló mọ bí pé a fún yín gbèdéke tó bá rí pé abayín sọ nítubí ìnùbí tẹ́ ẹ gbọ́ a wàá fi hàn yín pé ó rà pé èdè tẹ́ ẹ gbọ́ òní now there is already huge exodus of doctor tí wọ́n ń kó ní nàìjíríà wọ́n ti kàtà ara wa huge of them because wọn kò ní ìwọ̀n tó wà níta wọ́n ń sọ èyí tí wọ́n ń gbà lá oversee fáwọn tó wà nílé. wọ́n sì ṣẹ́wọ́ sí wọn. bẹ́ẹ̀ ni nǹkan tí mo rí ni pé tí èèyàn bá wà níbi kan tó bá ń ṣiṣẹ́ tó bá dàbí pé kò bá sí ìtọ́jú at least èèyàn ò fẹ́ wá greener pasture láti lọ. àwọn mẹ́ta ni mo rí nínú sector tí mo gbọ́dọ̀ fi ṣẹlẹ̀ àwọn tó wà ní security àwọn lecturers àti teachers ní pẹ̀lú àwọn resident kò sẹ́ni tí ó wà important o kò sí bọ̀bú kan sọ pé according to the order of priority àwọn mẹ́ta ẹ̀ imagine kí àwọn security ọlọ́pàá ní sójà kán láwọn àwọn daṣẹ́ sílẹ̀ ẹ̀ imagine kí irú resident doctors yìí náà káwọn ẹnì kẹta náà káwọn náà tó fi kún àwọn teachers ká fi kún bó ní society ó ṣe rí ṣe pé ó máa burú gan náà irú bọ́n ṣe wá wà highly significant I am very sure that láàrin ìjọba àtàwọn wọn ó ti ní nǹkan àwọn meeting kata ti jọ ń ṣe irú bọ́dẹ̀ ṣe fi ultimatum síta pé by 11:59 by on Friday àwọn àdáṣe sílẹ̀ I'm so sure pé the government will rescue the situation kọ́ máa fi lọ because kíní ẹ̀ máa endanger a lot of people fún àpẹẹrẹ ẹni tó ń gba oxygen tẹ́ ẹ̀ dédé réyàn ẹni tó ṣe pé wọ́n ń tọ́jú lọ tó wọ́n dédé rìnà ṣe mọ́ nǹkan tó máa jẹ́ bẹ́ẹ̀ àwọn náà dẹ̀ máa highly significant tíṣẹ́ wọn ṣe jẹ́ bó ṣe wà important sí bọ́ọ̀gàn ṣe rí nílùú so wọ́n á tètè tọ́jú wọn but wọ́n ṣe fún un léde ìdá púpọ̀ ṣe understand tó ṣe pé wọ́n fún gọ́ọ̀mẹ̀ntì ní gbèdéke kan pé lẹ́yìn àwọn máa lọ mí ìmọ̀ bóyá owó oṣù nìkan o ni wọ́n ń jà fún there are other things o bóyá tán ń jà fún o but ká tẹ̀ pé lórí ọ̀rọ̀ pé condition of service nìkan wọ́n jà sí ó tó jà lóòótọ́ o like what Ọmọlúrí said tí ẹ bá rí àwọn tó wà ní oversea wọ́n máa ń ṣàlàyé nǹkan táwọn in fact wọ́n ló wà profitable kéèyàn ka nursing bí kó jẹ́ medical doctor kó dẹ̀ débẹ̀ kó ṣe adaptation course kó dẹ̀ bẹ̀rẹ̀ sí pé èèyàn wà fún àkíyà nìyẹn so irú nǹkan tó ìdáhùn pé
wọ́n place wọn ní high note níbẹ̀ yẹn. wọ́n gbé wọn dáadáa. yes táwọn náà bá bẹ̀rẹ̀ ẹrú ẹ̀ bí kò bad but I know that kì í ṣe àkọ́kọ́ tí wọ́n sọ pé àwọn ń lọ ni tí government will come to their rescue. I believe government could still do the same thing láti lè àfáàtì the looming danger tó bá lọ. looming danger. Honourable Speaker kó tó di pé ẹ bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká dókè lọ. Akidibo 88.7 FM. Umrah December yà ṣàròtọ̀. Ilé-iṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìnàjò umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt. Tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, mọ́ṣáláṣí Amir Ibn Al-Has, mọ́ṣáláṣí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umrah dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lówó umrah yìí. ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àròmẹ́ta junction off Sango Ẹlẹ́yẹlé road Ìbàdàn. telephone 0706 404 9730. ilé-iṣẹ́ Ganic ní umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o. ìtẹ́pẹ́pẹ́ okòwò tí ń sọ ní dọ́lọ́rọ̀ oríire dé UISME Fair 2025 ìpàtẹ ọjà onírúurú okòwò tó ń ti ṣe ọwọ́ tí ń ṣílẹ̀kùn ọ̀la fún ni àǹfààní lèyí jẹ́ fún gbogbo ẹni tó bá fẹ́ tẹ́pẹ́pẹ́ okòwò níbi ìpàtẹ ọjà tọdún yìí bí ọ̀pọ̀ ọjà bá ṣe ń dowó ní ọ̀pọ̀ olókòwò yóò máa tẹ́pẹ́pẹ́ àfojúsùn ọ̀nà tó kòwò wọn fi lè gbèrú sí síwájú àwọn ọ̀jìnì tí ó ṣèkún lọ́wọ́ nípa okòwò wọn láti lè tẹ̀síwájú kò tán síbẹ̀ o ọ̀pọ̀ olókòwò ni ó ní àǹfààní àti forúkọsílẹ̀ business name registration kódà olókòwò tó bá yan yọ ilé ìfowópamọ́ Providence Bank yóò fi ṣẹ̀kẹ̀ndúgbò owó ṣèkún lọ́wọ́ láti mú kó owó irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbèrú ẹgbà fọ́ọ̀mù 2,000 naira fọ́ọ̀mù gbígbà bẹ̀rẹ̀ láti àsìkò yìí di ọjọ́ kẹta oṣù kọkànlá tí ìpàtẹ ọjà yóò sì wáyé fọ́dídọ̀ ọjọ́ méjì gbáko on the 5 and 6 of November ní International Conference Center UI Ìbàdàn bẹ̀rẹ̀ látago 9 òwúrọ̀ di aago 6 àrọ̀lẹ́ ní ọjọ́ karùn-ún àtọjọ́ kẹfà oṣù kọkànlá for sponsorship 0903 084 1958 UISME Fair 2025 pẹ̀lú àjọṣepọ̀ Àgídìgbò FM Ìbàdàn láti mú kòwò rẹ gbèrú síwájú darapọ̀ níbi ìpàtẹ ọjà tọdún yìí. gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù. asalaamu aleykum múmìnì múmìnà ọ̀dà àbáhùn àsìkò ti tó fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní yídì géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú ọlọ́run fọmọ aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ nírọ̀rùn aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfáà ńláńlá. ṣé bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o bẹ́bẹ́ ìsìlámù àwọn máa ti gòkè lọ. ajíṣe bí Ọ̀yọ́ là ń rí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. NRI iléeṣẹ́ tí ń lo ìmọ̀ tewétegbò ìgbàlódé láti lè jẹ́ kí àlàáfíà rẹ kó máa jẹ́ tí wàá ṣe àgbékalẹ̀ àyẹ̀wò ọ̀fẹ́ pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé fún gbogbo àwọn tí wọ́n fẹ́ mọ̀ bó ṣe ń lọ lágọ̀ọ́ ara wọn. àyẹ̀wò yìí kò ní jẹ́ kí a máa fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá ọ̀fẹ́ sì ní àyẹ̀wò yìí. ẹ kàn sí NRI office tó wà ní Adébáyọ̀ shopping complex nídojúkojú Polaris Bank ní Wo Road nílùú Ìbàdàn aago 8 àárọ̀ di 6 àrọ̀lẹ́ lójoojúmọ́ lẹ́ẹ̀mọ̀ bá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ níkàlẹ̀ láti ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fún yín. ẹ pè health consultant Solomon sórí 09157549390 09157549390 tẹ́ ẹ bá rí kọ́ òun tún rèé 09157549390 yàtọ̀ sí àyẹ̀wò ọ̀fẹ́ o sì tún lè rí tiẹ̀ ṣe lọ́dọ̀ NRI mo gbà á ládùúrà pé kí àjíǹde ara kó máa jẹ́ kí ara gbogbo wa kó máa le. ìwọ sátidé. Akidibo 88.7 FM. ṣe rí àwọn resident doctors àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tí à ń sọ̀rọ̀ wọn yìí essential worker ni wọ́n àwọn tá à ń pè ní essential worker làwọn
kò ṣe mọ́ ni àwọn òṣìṣẹ́ tí àkànní fọwọ́rọ́ sẹ́yìn tó jẹ́ pé gbogbo ìgbà la nílò wọn. tẹ́bọ́dẹ̀ wo the way tí àwọn dókítà wa fi sá lọ lù tán ẹ ti rí pé nǹkan kan ló mú wọn sá lọ nǹkan kan ló tì wọ́n jáde nǹkan kan ló wá fà wọ́n níbi tán lọ. tíbi téèyàn bá wà bá bẹ́ẹ̀ ni tíbi téèyàn bá wà ò bá dáa tó téèyàn sì rí ibi tó ń fààyàn ẹ rí i pé olùyóò fẹ́ dán bẹ́ẹ̀ wò pé ẹ̀wọ̀n jẹ́ lọ bí tó fà because àwọn tó wà bẹ́ẹ̀ tàn fà ọ́ wọ́n sọ pé bẹ́ẹ̀ dáa. ṣé ìkà tí èèyàn lè ṣe jùlọ yé ni kéèyàn pààyàn ẹ̀sùn tó burú jù ni. tí dókítà bá daṣẹ́lẹ̀ mú àwọn tó ń kú ẹni tó bá mú àwọn dókítà láti daṣẹ́lẹ̀ ṣe kó ti pààyàn. nítorí pé so many people die àwọn míì àfẹ́ lọ wọn lẹ́yìn àtẹ̀ǹtì wọn àwọn míì àdébẹ̀ ní yíyà kan in the early 20s ọmọ kan jẹ́ editor ní television station kan bàdàn níbi òkè àrẹ́mbẹ̀yẹn ni ó sì kó ní ọ̀sà time tó ní ọ̀sà àtẹ̀sọ̀ operation fún àwọn nǹkan kan tó ṣàfẹ́ fi sí nínú kan fi inú gò nǹkan kan bẹ́yẹn time làwọn doctor strike ibẹ̀ lọ́mọkùnrin yẹn kú sí. Wow. Because our nurses ṣẹ́gbọ́ they cannot prescribe. n ta ma ṣe ni pé what they only do they administer. n tí doctor ti prescribe àwọn olùfún. So when doctors are not around kò sẹ́ni tó fẹ́ attend to patients. Nurses gan if tí wọ́n bá prescribe dé fún wọn ni wọ́n máa continue iṣẹ́ lọ. So they are limited to what they can do in that profession. So when you are now looking at our doctors na tell àwọn náà fẹ́ go on strike ẹ wá wò pé ṣé àwọn tó ń ṣàkóso wò nífẹ̀ẹ́ wa ni àwọn kékeré tó kúkú wọn náà fẹ́ go on strike àwọn kan ti sá lọ tán kí ni wọ́n fẹ́ dá lè ṣe fún wọn during the COVID-19 ǹjẹ́ ìbílẹ̀ pé 5,000 naira bí ìkànnì sọ ní hazard allowance fún wọn. bẹ́ẹ̀ni nígbà yẹn náà bẹ́ẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ló forí kó ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà ló kú ní àkókò yẹn náà. ṣé àwọn ọmọ ẹgbẹ́ iṣẹ́ tó ń ṣe gbígbà tán risk life for bíi police náà ni bí àwọn police ni bí àwọn fire brigade bí àwọn sójà ni essential workers ni wọ́n. So if a government tí ò bá náà ní àwọn dókítà gbọ́dọ̀ pé wọn kúkú náà ní iṣẹ́ wọn sì náà ní oúnjẹ. Tẹ́bá sì wo iṣẹ́ ìdàgbàsókè tó lẹ́lò pé nǹkan mẹ́ta tó kọ́kọ́ wà wájú nu ẹlẹ́sẹ̀ lọ kọ́ńjẹ́ pọ̀ nù ìlera àti gbàyé gbádùn. So ọ̀nà gbàyé gbádùn dà tí ẹ̀ bá ń gbé nínú àìsàn ẹni tí ìṣẹ̀ ń ṣẹ́ tẹ́lẹ̀ tẹ́bi ń pa tí ó tún rí wòsàn. tó tún gbé inú àìsàn. ṣé ipògun ti dé. double àbí kágbé triple ó ti kó double ti di. So you are looking at a lot of irresponsibilities. From the part of government of all tiers. Of all tiers, so we have state hospitals. What are they doing in state hospitals? I went to a hospital and if you know the way the nurses here, the nurses have down here, no door here. Ọ̀pọ̀lọpọ̀ ló gbé high blood pressure ló gbé wá tó pé ó yẹ kẹ́ ọ̀rá bá sọ̀rọ̀ ní pẹ̀lẹ́kùtù ìgbé tẹ́ ẹ ké mọ́ ti kó bá yí ẹ̀. You are not trained to ṣàpọ̀ kí ló dé transfer of aggression ni. n bò jẹ́ pé àwọn gangan àjàpá náà wọ̀ débi iṣẹ́ wọn ò lè wọkọ̀ tààràtà débi iṣẹ́ because salary wọn ò ká kò sí welfare package fún wọn kò sí transport facilities. Even at work risk ti pọ̀ jù patient ló mú gloves wọ́n lè lọ ra toilet roll ẹ lọ ra gloves wá ẹ sanwó gloves ẹ lọ ra wá ni ẹ lọ ra wá. There's nothing in the hospitals so why would doctors not strike? ìgbéyàwó kan fi ṣiṣẹ́ wọn ní irinṣẹ́ wọn ní patient ló lọ ra glove wá ní ọ̀nà ṣe ń ra àwọn oògùn tó máa ń kàwé pé kò ṣe wọ́n tún kọ oògùn fún yín àwọn oògùn tó yẹ pé ó yẹ kó wà lẹ̀ ó yẹ lọ́ra àwọn náà wá di pé wọ́n á di business enterprise because most doctors also have their own private hospitals nígbà ìfẹ́ pa wọ́n tó bá ní passion fún iṣẹ́ yẹn tí passion yẹn bá wà bẹ́ẹ̀ kí ló lè fún yàn passion kí ló lè fún yàn ní enthusiasm. ìwúrí ni náà kóríyá ni kò sí kóríyá kankan fún wọn
orí wo ló fẹ́ yá. orí wo ló fẹ́ yá. So àwọn tí ó bá dẹ̀ fún wọn kórí yá wọn nífẹ̀ẹ́ aráàlú torí pé àwọn ìgbàtọ̀jú ń bẹ̀ òkè òkun náà ti ń gbàtọ̀jú airport náà fẹ́ kọ́ wọn ìgbàtọ̀jú ń bí rárá tí ìka bá dùn wọ́n ti dókè òkun téyé bá ń ro àwọn alámọ̀ye agídí yoyin bì í. ẹ máa ní káàyàn lásán ó ń lọ òkè òkun káàyàn. you see what I'm saying orí fífọ́ lásán stress lásán tẹ́kọ̀ làgùn lórí àmàlà àgùn yẹn ti pọ̀ jù ó ti lọ òkè òkun àmàlà ní olórí àmàlà. So àwọn tó wọ́n dẹ̀ ṣe yẹn ṣé ń gbọ́ wọn à nífẹ̀ẹ́ aráàlú if you don't take care of doctors and essential workers torí tẹ swear ni to protect lives and property pé ẹ dáàbò bo ẹ̀mí àti dúkìá tí doctor bá lọ tẹ́mi bá kú àwọn gọ́ọ̀mẹ̀ntì ni ò dáàbò bẹ̀mí àti dúkìá àwọn náà pààyàn because if you cannot look after them and people are dying tẹ̀lé lẹ́ máa dáàbò bẹ̀mí àti dúkìá táwọn yẹn sì ń kú torí pé wọ́n rí ìtọ́jú lọ hospital dẹ́ àwọn yẹn ló ń pààyàn. Yes kí wọ́n yàtọ̀. You are not getting it o. That's the truth because there are so many ways you can protect lives and properties. bẹ́ẹ̀ni ọdún rẹ lẹsọ. ara rẹ̀ ní kẹ́rí pé àwọn olùtọ́jú àwọn èèyàn ó wà ní ànító àtàlùsọ ẹ̀ṣẹ̀ kù. tí fábíríkè débẹ̀ tán ní òṣomi tí wọ́n fi lè pààyàn tó ṣe gbẹ̀ àwọn alákòóso ló pààyàn nítorí pé facilities tó yẹ kán fi dóòlà ẹ̀mí wọn ní kò yé ọ o. ó yé mi o. Oh my God èèyàn kan ní àwọn fẹ́ rí dókítà ní Adéọ̀yọ́ pé láti January làwọn ti wà queue pé because there is no enough doctor kò sí fún àwọn ní queue ni ó wà time ni pé káwọn padà wá káwọn padà wá wọ́n wá fáwọn date àti time táwọn wà May náà fáwọn láti January. ó yẹ kán júwe private hospital ó yẹ kó júwe àwọn náà fẹ́ lọ ibi tí doctor gangan wà ní. owó ńkọ́. owó ni tí mo fẹ́ sọ náà ni pé owó ńkọ́ wọ́n lè mọ lówó lọ ṣẹ̀dá pọ̀ hospital tẹ́ ẹ̀ bá kan fowó lẹ̀ wọ́n ní attend sí i. ọmọ tó ṣẹlẹ̀ sí step mother tèmi nígbà mo dé UCH bẹ́ẹ̀ náà sọ pé ṣe lówó tí mo sọ nù tí o bá ní emergency ṣe lówó náà kọ́ béèrè lọ́wọ́ mi wọ́n á béèrè bẹ́ẹ̀ come and talk to me ṣówó wà nílẹ̀. ṣówó wà nílẹ̀. That was what the nurse who came to meet us at the door ní emergency sọ fún mi ó ní ṣówó wà nílẹ̀. ó bá sílẹ̀ kò sí di kò wọ́n máa di status obìnrin yẹn o pé kán sáré tiẹ̀ attend sí kẹ́jọ wọ́n ní ṣówó wà nílẹ̀ èmi náà ní ó pọ̀ rẹpẹtẹ. bí o bá sọ́wọ́ lẹ́ máa gbé nǹkan yín lọ́wọ́ sọ ìtumọ̀ ẹ̀ nìyẹn kò sọ́wọ́ lẹ́ gbé nǹkan yín. àwọn èèyàn tó máa wà ní mọ́tò wọn á dẹ̀ fún wọn lẹ̀ níta bẹ́ẹ̀ yẹn gbàgbà tí yóò ṣòwò that's the where we find ourselves tàbá dẹ̀ fẹ́ ṣe flyover. àrò àwọn fẹ́ ṣe airport roundabout olómi sòrò. Oh my God a fẹ́ ṣojú òpólẹ̀ fáwọn ará lé ẹ̀bùn mú wò pé ká ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà lórí ọ̀rọ̀ Soludo wọ́n ní Soludo ní wọ́n lọ ṣe campaign Saturday wọ́n wá ní ẹ̀yin èèyàn wá nígbà tá campaign fún senator mo promise yín pé ní wọ́ọ̀dù tí Abga bá ti rọ́wọ́ mú á fún yín 1 million ní wọ́ọ̀dù yẹn ẹ wá rí wọ́ọ̀dù tí a bá tún ti rọ́wọ́ mú ní governorship tí ń bọ̀ yìí ǹjẹ́ òde ètì àbí nǹkan kan ni wọ́n ní wọ́n di á tún fún yín ní 1 million ẹ bá tún sọ pò kínní á fún wọn 5 million ẹ bá ṣe pò kejì á fún wọn 2 million ẹ bá ṣe pò kẹta wọ́n gba 1 million ṣùgbọ́n gbogbo wọ́ọ̀dù tí Abga bá ti win 1 million ti dúró dé ni àwọn ẹgbẹ́ òṣèlú látakò bá gbáyà ọ̀rọ̀ yẹn pé INEC ẹ̀sìn ń wòran nígbà wọ́n sọ wípé àwọn fẹ́ fowó ràbò báyìí fowó ràbò kọ́ lélẹ̀ àwọn CSOs and every other organisation àwọn náà dìde sọ̀rọ̀ yẹn ẹgbẹ́ òṣèlú Abga gangan fúnra wọn tí wọ́n jáde sọ̀rọ̀ wọn ní no to avoid political apathy ni káwọn èèyàn lè jáde kan lọ dìbò ní encouragement ní kóríyá tá à ń sọ náà ni ní kóríyá ni kíní yẹn. èmi ti jókòó sórí nǹkan tí Soludo ṣe èmi ti jókòó pẹ̀lú olóṣèlú kan rí gẹ́lẹ́ bó ṣe ń sọ fáwọn àwọn ọmọ federal honourable náà lọ fún ọ sọ pa from láti ward 1 to 12 ó sọ pé
ó declare pé anybody náà wọ́ọ̀dì tó bá fún ní highest vote tó bá fún ní highest vote ẹ mọ̀ pé òun ti ṣe bẹ́ẹ̀ rí kò jẹ́ tuntun èyí tó bá fún ní highest vote yẹn báyìí yóò tẹ̀ lọ ó sì pèrè pé nígbà tó ń wọlé ń jọ sí wọ́ọ̀dì báyìí tó fún ní highest vote sẹ́mi mú lè rí iṣẹ́ fún yín àwọn náà bẹ́ẹ̀ ni ọ̀gá ẹ̀ ṣe bẹ́ẹ̀. bí sòròdò náà ti ṣe tiẹ̀ bó ti sọ náà. ó kó wọn lọ́sẹ̀lú àwọn tó ń pariwo pé sòròdò ó ń ṣe kíní àwọn olóṣèlú olókoòwò ló wà ń ta. The point is this sòròdò fẹ́ sòkòwò ni. wọ́n tún wá sí lójú yẹn ayaba àwọn. pé àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń bá fẹ́ ọ̀rọ̀ bò láṣìírí kó mọ̀ ní pé wọ́n ṣe tán wọ́n tún ń fọwọ́ gbáyà gbangba ni bàbá ní okòwò ni ó jókòó ó ṣèṣirò pé olóṣèlú bá máa ṣèṣirò pé ní pulling boot yín kọ̀ọ̀kan kẹ́tẹ̀ ipa fẹ́ rí bò ń bẹ̀ á tẹ́lẹ̀ ló tá fáwọn tí ó dìbò fún wa ọ̀gá ẹja ṣíṣirò 10 àpáfọ́ ní ọ̀kan o á tẹ́bò mélòó tá a lè rí ń bẹ̀ so that bẹ́ẹ̀ ni a rí bò tó 300 10,300 owó gbayé báyìí fún rí pé òdìrí báyìí bó tó 300 fún mi bẹ́ẹ̀ o olóṣù ọ̀gá wọ́n sì gbé lọ síbẹ̀. òun náà àwọn máa gbọ́ o okòwò ní àwọn afúnmúfilẹ̀ ìjẹ́ ọ̀gá ẹ̀ ní electoral value níbí kó má di pé wọ́n kàn án owó yìí. ní àdánù lásán. bẹ́ẹ̀ ni tó bá di pé ó ní electoral value pé àwọn fẹ́ràn rẹ̀ kò ní iná tó 10,000 yẹn fẹ́ni kọ̀ọ̀kan òun náà ṣẹ́yọ̀kú mọ́wọ́ náà àwọn tó ń pariwo ìbá àtàlù láàrin àwọn èèyàn rí táà sí oníkè táwọn olóṣèlú ń ṣe now àwọn tó ń pariwo pé sòrò ó ń pariwo àṣẹ vote by kolole civil society this is the reality on ground ọdọ ohun tí ò bá ni ohun tí ò bójú mu ni ó yẹ ká bẹnu àtẹ́lù yányán but that's the reality nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nígboro nìyẹn but kò bójú mu. advanced fraud náà ń pè kí ni o pè advanced fraud ní nǹkan tí sọ̀rọ̀ kí ni o bẹ́ẹ̀. mi mọ bí ṣe put ẹ but advanced fraud. jìbìtì tó gbà. tó gba degree. because tẹ bá sọ pé ní wọ́ọ̀dù yìí ọ ní polling booth yìí ẹni tí wọ́n bá ṣe wọlé máa fún ẹ ní 1 million. lótìtọ́ kò mọ ẹni tí wọ́n dìbò fún ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yẹn ti motivate others láti jáde láti wá lọ dìbò sọ́dọ̀ rẹ̀ torí kan bá lè gbowó advance máa yẹn mọ̀ ò lè jà náà tí mo mí ni pé ṣé bí wọ́n ṣiṣẹ́ ní kìnìrí gómìnà central bank ni wọ́n gbóná níbi ọ̀rọ̀ owó ọ̀nà owó tí wọ́n bá hold the account. No, the point is this he understands the use of money ló ń sọ yìí. bá a ṣe ń yan owó ní sí àbí. he understands the use of money. ẹ wo sẹ́ẹ̀rì ní nàìjíríà àwọn tán wà fásátà ìju olè lọ́wọ́. I get it. Brilliant people. They are very close to management of honestly, money. Intellectual management of money. ẹ̀yin ẹ má bá mi wí bẹ́ẹ̀ ẹ jẹ́ mi mọ́ lọ. Because mo kàn wí pé olóòtú ti ríru ọpọlọ yẹn tó di síta. ṣé ẹ̀rí brain yẹn ni. ó deploy. máa yẹn is a professor truly. ṣé ká professor yẹn yàtọ̀ fún nǹkan tẹ́ka ìyẹn tó máa ń ka nǹkan mi o máa yẹn is a professor. torí kò sí honestly kò sí fótà pàtì àbọ̀dọ̀ sọ́mọ́ ẹ̀ mọ́ àwọn èèyàn jáde gan nítorí owó yẹn ṣe pé bí ń pa wọ́n tẹ́lẹ̀ nílùú. ló ní 1 million fún wọ́ọ̀dù kan. no torí number 3 ní 1 million o number 3 ní 1 million o ẹni tó bá ṣe pò kejì ó ní ìtàn fẹ́ fún ọ ẹni tó bá ṣe pò kejì tó bá gbé ó ní ìtàn fẹ́. special nìyẹn 1 million ní. general nìyẹn o general tó ní orí tàbí ọ̀tún wa ẹ mọ̀ wá gbàgbé owó kan ti ṣáájú lókun bí ọ̀tún náà o. olùdájú ìyẹn torí pé kankan fi yẹn ẹ ṣàfàwọn yẹn tó bá tún wá rí ipò tán yóò tún wá fún ọ lọ he's a professor ọgbọ́n ààrẹ àmọ̀lẹ́wà tí wọ́n ti jáde o. ọgbọ́n ọ̀ṣun ni màá jẹ mi ò jẹyán nìyẹn o. ǹjẹ́ mi sáà pé iṣẹ́ olè ní kíní yẹn but ju gbogbo ẹ lọ ṣẹwárí mẹ́tọ̀ tán ló yẹ kò ní nìkan jí o. he's not referring to no solu the personality. Oh, no he's referring to the deed. ṣe mọ ẹgbẹ́ kò sí dí ọ̀kan. olùfẹ́ ní iṣẹ́ olè. iṣẹ́ olè nìyẹn o. he's not referring to the person. he's referring to the deed. kó tún wù kankan yìí pé ìtànṣe yìí majority àwọn tó fẹ́ dìbò àwọn no follow suit by ṣe àpò possible kẹ́ni kankan jáde pé state honourable new idea ni o wípé máa tí pọ́lìbù tó bá ṣe dáadáa ẹ fọkàn balẹ̀. ìyẹn ti pẹ́ mo sọ̀kọ́ tí mo sọ̀kọ́ fún yín nísìnyí fẹ́ náà rẹ̀ bù. àwọn kan gbọ́n o
àwọn kan. nígbà kó sọ fún wọn pé. no ó ń bọ̀ síbẹ̀ ṣe rí mo ti rẹ́ni tó dìbò àwọn rí o mo ti rẹ́ni tó dìbò àwọn primary rí o tó ní pé tóun bá wọlé ló máa fún ọ lówó ṣe àpẹ́ ní bólóṣèlú sọ̀rọ̀ nọ́ọ̀sẹ̀sẹ̀ inú mo fi sọ pé owó ti kọ́kọ́ kọjá àwọn owó pẹ́pẹ́pẹ́ kó kọjá síwájú advance owó lélẹ̀ tí ń bọ̀ wáyé olóṣèlú ìdìbò àwọn pẹ́dà primary wọ́n dìbò àwọn. fantastically he is indeed elephant professional. no my yẹn sound now nǹkan tí mo rí wọ́n ti ń dìbò àwọn o dáàsà tó yẹ kó ṣe tó sọ pé in case ẹ bá múra dáadáa o ẹ mọ̀ bí ọmọ tó fẹ́ ṣe exam ṣẹgbà don't worry tó bá lè gba nǹkan báyìí àwùjọ tó bá lè wà ṣùgbọ́n ó ṣe níbi náà lónìí rẹ ire bẹ̀ nígbà àwọn èèyàn jáde lọ dìbò nítorí nǹkan tó fẹ́ gbà. Hebrew chapter 12 verse 1 to 2 only who for the joy that was set before him endured the cross. torí owó tí yóò di owó yẹn rí nìyẹn. jọ density digress kí n tó mẹ́nu bà kíní kan wà tí mo fẹ́ sọ mo fẹ́ appease ìjọba pàápàá ìjọba ẹgbẹ́ dáná Alákíá junction àwọn èèyàn kú ń bẹ̀ lójoojúmọ́ ní junction Alákíá wọ́n lè mọ̀ the rate at which accident ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn kò ṣe é sọ rárá kán jọ torí Ọlọ́run irú àwọn tó ń bọ̀ láti Adégbàyí yẹn bombs wọ́n ṣe bombs bẹ́ẹ̀ tó máa break wọn kan tó débẹ̀ the rate at which car tó ń pa àwọn yẹn ifo àwọn tó wà láàrin tó fẹ́ fóònù ká ń gbá wọn wọ́n palẹ̀ wọn mọ́ wọ́n máa ṣe o. and government will not know anything because wọn kálukú gbókù ẹ̀ lẹ́ẹ̀. So they should do something ní Alákíá as quick as possible in that junction. Torí rate àwọn tó ń fóònù ti pọ̀ jù mọ́tò express mọ́tò òde dúró wọ́n sáré bọ̀ ni. You will see the way people run and how they gbẹ̀wọ̀n ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ and that's all. Wọ́n kàn kó bá gbókù ẹ̀ lẹ̀. Tọ́ba wo death rate tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn if it's recorded you will know it's a dangerous place for people to cross. Kò sí pedestrian crossing bẹ́ẹ̀ and people need to cross from Old Road to the other side. Speaker say speed breaker wọ́n need the speed breakers. They need a speed breaker in that place. Wọ́n need the speed breaker níbẹ̀ yẹn as soon as possible because ẹni tó kàn òun ló mọ̀ o and government is to protect lives and properties. Ìyẹn bẹ́ẹ̀ yẹn Mr. Professor Charles Chukwuma Soludo. I give it to him. He's very cerebral. Cerebral gan. And he knows how to manipulate people to do his will. Manipulate people. He's not really encouraging people. He's manipulating the people. Encouragement does not need manipulation. Encouragement àti motivation tó máa ń fún yàn ó máa wà from the positive side ni not from the negative side. The motivation kò fẹ́ káwọn èèyàn jáde yẹn you are telling them tẹ́ bá vote fún wa tẹ́ jáde dáadáa iye báyìí lẹ́ gbà àwọn tẹ́ fẹ́ fún lówó ọ̀rọ̀ àsọ títí wà lẹ̀ wọ́n ní vote buying ni vote buying ni and it must be totally discouraged. Tí wọ́n sọ fún wọn pé ẹ jáde lọ dìbò wá nǹkan kan bẹ́ẹ̀ yẹn o there are ways you can sensitize the people tell them their rights but ṣé àwọn tẹ́yìn impoverish àwọn náà lẹ́tọ́ fẹ́ fún tókè ẹ̀yin lẹ sọ wọ́n dakúṣe ẹ̀yin lẹ sọ wọ́n dòrò sí ẹ̀yin náà lẹ́tọ́ fún wọn lóúnjẹ oró. So I think it must strongly be discouraged ní nǹkan tí Soludo tí ó ṣe yẹn ṣe understand but now if you now look at the environment ẹ bèrè pé ṣé Soludo ní kí ni àwọn other party náà ṣe ń bẹ̀ kí ni APC náà ṣe ní Anambra kí ni PDP náà ṣe lọ́wọ́ ní Anambra ṣé ẹ jẹ́ sọ tọrọ kan fún yín kí ni o ohun tá à ń pè ní exhibition of money display ni o òní vote o ó kẹ́tù pé 10,000 lélẹ̀ ìfọ́tí ilé fún yín eléyà fún 5,000 wọ́n ń ta káwọ́ ni. And that is why I look at electoral reform tí aláǹ ṣe àti the criminal aspect of our reforms kò sẹ́nìkan tẹ́ tí gbé lọ ẹ̀wọ̀n rí kò sẹ́nìkan tẹ́ tí charge rí tẹ́ prosecute anybody kó dẹ̀ lọ ẹ̀wọ̀n kẹgbẹ́ gómìnà kẹ́pọ̀ wọlé tẹ́ ní kò wọlé torí pé ó rábò kò tí ì sí
disqualify anybody torí pé ó rábò rí. Wọ́gilé bú anybody rí bó jẹ́ pé gbogbo wọn it cost across board. Ìbò owó ẹnìkan kan ju tẹnìkan lọ ni ọ̀nà fún wọn bínú. Kíni pati bàbá yìí wọ́n náwó gan iye bá náwó wọ́n kàn náwó nàkúnà ni àwọn náà náwó torí kò tó owó jura wọn lọ ni. Owó gbówó mi ni. I really think INEC àti àwọn ọlọ́pàá sẹ́ni kò nídìí kan ṣe pé wọ́n kan tó investigate kò nídìí kan pé DSS kò nídìí kan pé wọ́n kan tó investigate is it true kò nídìí kan pé wọ́n kan tó prosecute wọn. Torí ìta gbangba ló ti sọ. Torí ìta gbangba ni wọ́n look at the rhetoric. Civil case why against one criminal case náà lè ṣe against one. Okay. You can prosecute them for a civil case but not for a criminal case. Àsìkò wa ti lọ ẹ jẹ́ kí Àgbàoyè Lékan Àlàbí tí wọ́n ti di abẹ́sẹ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn báyìí òní ní ọjọ́ ìbí bàbá and Kọ́mífẹ́mi. Mo láì bọ́ ṣe kọ́kọ́ pè mí reason ni pé October lèmi náà October làwọn náà inú mi dùn pé Ọlọ́run wọn ní kọ́kọ́ pé mọ́ǹtì mi náà èmi náà ń kọ́. Torí pé mo ti fún yín. Nígbà tí máa ṣe náà ni pé mo kí wọn ẹ̀mí wọn ṣe púpọ̀ ọdún láyé wọn dàgbà ìgbà ọdún ọjọ́ kan ló máa jẹ́ fún wọn. Àmín 75th. Wọ́n ti 75th oh my God Ọlọ́run á tó fún wọn lẹ́mìí gúngùn tó tó jù bẹ́ẹ̀ nínú àlàáfíà ni nínú ìlera pípé. Congratulations on your birthday sir. Thank you. Wọ́n àwòkọ́ṣe dáadáa ni wọ́n àgbàlagbà tí wọ́n sì kóyàn mọ́ra ni wọ́n. Àdúrà mi ni pé àjíǹde arọ́ máa jẹ́ yóò kọ́ ọjọ́ ayé wọn ò ní lónú àìsàn o. Àmín àṣẹ. Àtòrí ìdìbò wọn sì ní rí kó ọmọ lágbára Ọlọ́run. Àmín. Honourable Speaker. I want to congratulate Baba. He's a worthy person to emulate. He's somebody that he has many parts. When I say many parts, he's an orator. He's a very straightforward man. He calls a spade a spade. Yeah. He's fearless. And he does everything. Teba invited Baba Sibika. I've never seen such a man in my life. 30 minutes to the time what he did. Ben. He has always been punctual. The only place he may come punctual day, talk Baba day, can't play wrong. Can't go. So we want to congratulate you. Happy birthday, sir. Your life has been a worthy one to emulate, and is an example and an example to a lot of people to follow. Happy birthday, congratulations. Thank you, sir. Láti ọ̀dọ̀ mi comrade Ọmọlólú Èjìdìran. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgàn ó dàrọ̀. Ṣẹ́gun Ògúngbàyí. Adenike ọmọ bíi inú ṣọlá ló kọ tèmi náà ṣe ń tẹ̀ darapọ̀ mọ́ aláàárẹ̀.